ni nkan bi ago merin la ni daji lolubadan wa phone mi bi pe emi ni ma lo sodo sebioba o mo lo ti ya na niyan ba se debile ni niyan o de fi owo mejeji so ngba to mo o e ri pe mo ndide ni mo le dide bo tele tele mi o le dide e ri temi ni baba ni tele tele awon o le dide daada sugba baba se bi oba won fi owo le orukun awon mejeji itura si de fun awon e pa te won la fun jesu iya lenu ni pe nigba to ko owo le ese mi be se mi gbon lowo re mejeji gbon mi o ti ra awon aladua be mi o kin da won lohun tori mi igba won gbo catholic lemi a fi de ngba awon aladua yen gbo tori a ro pe won ma nso orisi atodun nu oro tan bo ti e yato enikeni to ba gbagbo o gba Olorun to da wa gbọ.